Àkọlé iṣẹ́ tá fẹ́ ṣe lónìí, ọ̀rọ̀ ìṣe. Ètò olóyìnbó ń pè ní verb. Kí ni ọ̀rọ̀ ìṣe? Ọ̀rọ̀ ìṣe ni kókó gbólóhùn. Bí gbólóhùn bá wà tí ó bá ní ọ̀rọ̀ ìṣe, gbólóhùn yóò lè ní ìtumọ̀ kankan. Ìdí nìyí táwọn olóyìnbó fi máa ń pe ọ̀rọ̀ ìṣe tó máa ń kì báyìí pé verb result is an action word or a doing word. So ọ̀rọ̀ ìṣe òun ni kí ni o, kókó gbólóhùn. A tún lè fún ní oríkì mìíràn ká ní bí kí ni o, ọ̀rọ̀ ìṣe jẹ́ fọ́nrán tó kan pá jùlọ nínú ìhun gbólóhùn. Àpẹẹrẹ ọ̀rọ̀ ìṣe: wá, lọ, sùn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ara àwọn àpẹẹrẹ ọ̀rọ̀ ìṣe rèé. Àyà wá láwọn àbùdá tá a fi lè dá ọ̀rọ̀ ìṣe mọ̀. Àbùdá kìíní, ó lè ṣiṣẹ́ gẹ́gẹ́ bí odidi gbólóhùn. Bí àpẹẹrẹ, dìde, jókòó àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. A lè tún ní wá. Ara àwọn àbùdá kan rèé tẹ́ kó lè ṣiṣẹ́ gẹ́gẹ́ bí odidi gbólóhùn. Tí má ní dìde, ó ní ìtumọ̀ kíkún. Ẹni tí mò ń bá sọ ó ti mọ̀ pé mò ń bá òun sọ̀rọ̀ pé kóun ṣe kí ni, kóun dìde. Bákan náà tí má ní kó jókòó, jókòó tí mo tí òun ṣe, ó ti ní ìtumọ̀, ó ní ìtumọ̀ létí, ó ṣe é gbọ́. A tún wá ní àbùdá mìíràn. Àbùdá mìíràn ni pé ó ṣeé ṣe kí ọ̀rọ̀ ìṣe tó máa wà nínú gbólóhùn kó ju ọ̀rọ̀ ìṣe kan lọ. Ìgbà mìíràn ó lè jẹ́ méjì, ó lè jẹ́ mẹ́ta tàbí jù bẹ́ẹ̀ lọ. Àpẹẹrẹ: Ọlá lọ ra àkàrà jẹ. Ọlá lọ ra àkàrà jẹ. Ara àwọn ọ̀rọ̀ ìṣe tó wà bẹ̀rẹ̀ jẹ́ ra àti lọ. Ọ̀rọ̀ ìṣe mẹ́ta yìí ó hàn nínú gbólóhùn kan. Gbólóhùn kan rèé, Ọlá lọ ra àkàrà jẹ. Ẹ rí pé ó ní ju ọ̀rọ̀ ìṣe kan lọ. Ọ̀rọ̀ ìṣe mẹ́ta ni ó wà bí ó ṣeé ṣe kó jẹ́ méjì, ó ṣeé ṣe kó jù bẹ́ẹ̀ lọ. Tí a tún sọ nìyẹn. Àbùdá kẹta, ó ní pé ọ̀rọ̀ ìṣe alẹ́ èyí tó máa ń ṣe kí ni tó lè gba àbọ̀. Àpẹẹrẹ: Bólú mu gàárì. Bólú mu gàárì. Mu yìí ọ̀rọ̀ ìṣe ni. A tún ṣe kí ni, a ní ó lè ṣe kí ni, ó lè gba àbọ̀. Àbọ̀ tó wà bẹ̀rẹ̀ gàárì. Bólú mu gàárì. Bákan náà a tún wá ní ọ̀rọ̀ ìṣe mìíràn tí ò lè gba àbọ̀, aláìgbàbọ̀. Ó ní bí wọ́n wá. Wọ́n ti lọ. Ẹ̀rí eléyìí ṣe kí ni, òun gbà àbọ̀. Eléyìí kò gba àbọ̀, ọ̀rọ̀ ìṣe ni. Wọ́n wá yìí ọ̀rọ̀ ìṣe ni. Lọ yìí ọ̀rọ̀ ìṣe ni. Wọ́n ṣe kí ni, wọn ò gbàgbọ́ tiwọn. Èyí tá a kọ́kọ́ fún wa, Bólú mu gàárì, òun jẹ́ àpẹẹrẹ èyí tó gbà àbọ̀. Mu yìí ọ̀rọ̀ ìṣe ni. Gàárì ó jẹ́ àbọ̀, ìṣiṣẹ́ àbọ̀ nínú gbólóhùn náà. Bákan náà tún ní àkànmọ́ orúkọ, ọ̀rọ̀ ìṣe àkànmọ́ orúkọ. Ọ̀rọ̀ ìṣe àkànmọ́ orúkọ. Àpẹẹrẹ: kọrin, kàwé. Kọrin, kàwé, ọ̀rọ̀ ìṣe àkànmọ́ orúkọ ni wọ́n. Àpẹẹrẹ ọ̀rọ̀ ìṣe àkànmọ́ orúkọ. Àbùdá mìíràn tún wá ní pé ọ̀rọ̀ ìṣe àkànmọ́ orúkọ yìí ó ṣeé ṣe kó jẹ́ pé alẹ́ yìí tó ṣe yà sọ́tọ̀ àti láwọn míì tí yóò ṣe kí ni tá ò lè yà wọ́n sọ́tọ̀. Bí àpẹẹrẹ kọrin tó jẹ́ ọ̀rọ̀ ìṣe, a lè yà sọ́tọ̀ bá a ṣe ṣẹ̀dá rẹ̀ ní kọ pẹ̀lú orin. Ó wá di kí ni, ó fún wa ní kọrin. Kàwé náà bá a ṣe ṣẹ̀dá rẹ̀ kà pẹ̀lú ìwé. Ó di kí ni o, ó di kàwé. Ẹni pé lè ṣe àkànmọ́ orúkọ tó ṣe yà sí ọ̀tọ̀ ni. Àwọn tí ò ṣe yà sọ́tọ̀ bí àpẹẹrẹ gbàgbé. Gbàgbé, dòmí. A lè yà sọ́tọ̀. Ọ̀rọ̀ ìṣe náà ni. Òun ṣe ṣe kí ni o, kò ṣe yà sí ọ̀tọ̀. Èyí tó tún wá jẹ́ àbùdá keje tó jẹ́ ètò kẹ́yìn náà àwọn àbùdá tí a fi lè dá ọ̀rọ̀ ìṣe mọ̀. Ó ní kí ni, ó máa ń ṣe ìbéèrè. Ó ṣeé ṣe kó ṣe ìbéèrè. Bí àpẹẹrẹ: ọmọdà. a ní àṣebẹ̀rẹ̀ ni, torí ẹ̀ la ṣe fi àmì ìbéèrè síwájú rẹ̀.
ó sì ṣe ká tún sọ pé kí ni o iṣẹ́ ń kọ́. ẹgbẹ́ àṣìbéèrè lòun náà ń kọ́ a fi ìbéèrè sí ara àwọn àbùdá méje tí a fi lè dá ọ̀rọ̀ ìṣe mọ̀ nìyẹn. Kí wọ́n tún gbogbo tí a ti ń sọ bọ̀, a ní ọ̀rọ̀ ìṣe òní kókó gbólóhùn, òní fọ́nrán tó jẹ́ kan pa jùlọ nínú ìhun gbólóhùn, a tún lè pè ní òpómúléró gbólóhùn. Àwọn àbùdá tá a bá fi lè dá ọ̀rọ̀ ìṣe mọ̀, àbùdá kìíní ó lè ṣe gẹ́gẹ́ bí odidi gbólóhùn. Mo mọ fún wa lápẹẹrẹ lẹ́ẹ̀kan: dìde, sáré, lọ, jókòó. Ara àbùdá kìíní nìyẹn, àpẹẹrẹ àbùdá kìíní gẹ́gẹ́ bí odidi gbólóhùn. Bákan náà ẹlẹ́ẹ̀kejì, a lè ní ọlọ́pọ̀ ọ̀rọ̀ ìṣe gẹ́gẹ́ bí mo ṣe sọ, Ṣadé ra àkàrà jẹ, rà àti jẹ. Ọ̀rọ̀ ìṣe méjì ní ojú kan lọ nínú gbólóhùn, ara àbùdá kan náà ni. Àbùdá mìíràn tá a tún lè ní ó lè ṣe kí ni ó lè gba àbọ̀, bí àpẹẹrẹ Bólú jẹ ìrẹsì sùn. Sùn yẹn sì àbọ̀ ni. Ìrẹsì Bólú jẹ ìrẹsì. Bólú jẹ ìrẹsì, ìrẹsì yẹn sì àbọ̀ ni. Jẹ yẹn ọ̀rọ̀ ìṣe ni. Tí bá ní Bólú jẹ ìrẹsì sùn, jẹ àti sùn yẹn ọ̀rọ̀ ìṣe méjì nìyẹn, àwọn ọlọ́pọ̀ ọ̀rọ̀ ìṣe nìyẹn. Bákan náà a tún lè tí ó lè ṣe kí ni tó lè ṣiṣẹ́ tí ò ní gba àbọ̀ ni wọ́n wá, wọ́n lọ, wá tó wà níbẹ̀ ó ti parí gbólóhùn yẹn, ó sì ní ìtumọ̀, kò gba àbọ̀. Àtún alákànmọ́ orúkọ, àpẹẹrẹ la fún wa ta ní kọrin, kàwé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Rántí àwọn àkànmọ́ orúkọ ìtún wá ṣe kí ni ó tún wá ṣe é yà sọ́tọ̀. Àtún alẹ́ mi tí ò ṣe yà sọ́tọ̀, èyí tó ṣe yà sọ́tọ̀ la ní wọ́n ṣẹ̀dá kọ pẹ̀lú orin tó wá di kí ni ó tó di kọrin. Bákan náà wọ́n tún ṣẹ̀dá ka pẹ̀lú ìwé, ó di kí ni ó di kàwé. Èyí tí ò ṣe yà sọ́tọ̀, a rí gbàgbé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bákan náà tún wá ní èyí tó kẹ́yìn ẹlẹ́ẹ̀kejì, a ní ó lè ṣe kí ni aṣèbéèrè. Ọ̀rọ̀ ìṣe ó lè ṣiṣẹ́ aṣèbéèrè, ó lè ṣèbéèrè. Ọ̀nà fún wa nígbà lè ó ṣe é ṣe ká ní iṣẹ́ ń kọ́.